Tedé Ǹkẹ́ ọmọ Àbẹ̀joyè ọmọ Àbẹ̀jósùkú ọmọ Olúkú ajagun ọmọ èrè níjòmù ọmọ oríire tí sunkún àtẹ ọmọ Olúkòǹdó ọmọ èrè níjòmù ọmọ olú tó kú ọmọ olú tó jẹ ọmọ ajagun gbọrọ nínú òṣì ọmọ ajagun nàlejòmọ ọmọ kúkú àgbè ọmọ kúkú àgbè ọmọ kúkú àgbè tí káyaba níjọ àyàbá mọjọ ọ̀hún jó tán àwòrán àgbè pọnmi à ń lọ sí ọ̀rẹ́ à ń lọ rí jẹran ẹsìn a ò mọ̀ pé wọn sí yọ̀tìn ọmọ odò méje ègbérín èyí tí wọ́n ń fèlò pọn ọ̀kan lágbóko ọ̀kan nìdókò ọ̀kan nìyẹn dó ọ̀kan nìyà ńlá ọ̀kan lògùn bá dó ọ̀kan tún jẹ́ ọ̀rẹ́ ọ̀kan yòókù láwùjá ilẹ̀ wọ́n ní ká fọ̀pá nẹlẹ̀ olú lè ríbi dé sí olùṣetán olúlòwọ̀n ò wálé má o ọmọ oríire tí sunkún àti àwọn kan tí ọgbọ́n àwọn ònìyàn tí wọ́n mọ̀ràn wọn á ní Tedé wọ́n múlẹ̀ kanlé wọn ò sì móhùn kan ra wọn irọ́ ńlá lẹ́nu alágbájá wọn èké ni wọ́n kúkú fi ṣe Tedé amúlẹ̀ kanlé a sì móhùn kan ra wa ìwà inú wa ló sọ̀tọ̀tọ̀ ṣebí bí a bá bímọ nínú ìyá kan ìwà inú wọn ò lè jọra wọn ìyá ńlá ò fẹ́ ọ̀lẹ ìjòmọ̀ ò sì gbọ́wọ̀ lọ ìwọ tó o bá lè ṣiṣẹ́ kó o lówó lọ́wọ́ ò lè bá wa gbèlú ìgbírín torí sí ọwọ́ wa ni àwa ń jẹ Tedé Ǹkẹ́ ọmọ Àbẹ̀joyè.